Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti láǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara yóò mọ jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọmọewéjẹ. Kí ni ohun tí mo mú wá lákòókò yìí ni òṣólẹ̀ tó yanrantí tó dá mi lójú ṣáká. Bóyá ìwọ ti ṣalábàápàdé gbẹ̀tugbẹ̀tu káàkiri, ó wá sọ wípé kò sí ohun tí ń jẹ́ òṣólẹ̀. Padà òdì aṣọ ni. Kò sí ohun tí ń jẹ́ òṣólẹ̀. Àìrìn jìnnà òun la ìrẹ́ àbùkẹ́ ọ̀kẹ́rẹ́. Tó bá rìn dáadáa, wàá rí arọ ọ̀kẹ́rẹ́ tó yarọ. Má jẹ́ ń gbọ́ lẹ́nu ẹ mọ́ pé kò sí òṣólẹ̀. Bóyá gbẹ̀tugbẹ̀tu ló ń ṣe alábàápàdé rẹ̀. Kò sí òṣólẹ̀. Òṣólẹ̀ ń bẹ. Òṣólẹ̀ ń bẹ lọ́wọ́ àwọn àgbàlagbà tó jẹ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Bóyá iṣẹ́ tiẹ̀, àbọ́jà rẹ, ọ́fíìsì rẹ, o kàn ń pàtẹ ọjà. Òṣólẹ̀ tí mo fẹ́ fi lẹ̀ yìí, ó yá gbìyànjú ẹ̀ wò. Kó wo bí connection ṣe máa wá, kó wo bó ṣe máa dé. Ọmọdé rẹ ò mọ ògùn ń pè lẹ́fọ̀ọ́. Ọmọdé rẹ kò mọ ògùn ń pè lẹ́fọ̀ọ́. Ọ̀pọ̀rọ̀ kápẹ̀rẹ̀ afẹ́fẹ́ ní ń gbé lọ. Kí ló máa bá mi wá? Sàábò olóògùn ṣe ní òòsà. Ta ló sọ fún ọ pé kò sí òṣólẹ̀? Ta ló sọ fún ẹ pé kò sí òògùn? Lọ bá mi wá ẹyẹ òwìwí kan tútù tí kò tíì gbẹ tó pa ní kòpẹ́kòpẹ́ tó tutù tó pé. Inú odó la ti ń ṣiṣẹ́ yìí. Odó tó kẹnú torí a máa gún gbogbo ẹ̀ tí kò ní ta dànù. Bá mi fi sínú odó. Kowé olórí dúdú mẹ́ta bá mi fi sínú odó. Ọ̀gà tútù lòun náà mẹ́ta tí kò dín, tí kò ì tíì gbẹ, tútù jọ̀bọ́jọ̀bọ́, fi mẹ́ta náà sí. Bóyá wà wá bá mi wá odidi ajá. Odidi ajá ńlá kan. Bóyá ẹ dúnbú ẹ̀, bóyá ẹ lù pa, bóyá ẹ fi bọ̀gún, bóyá ẹ fi bọ nǹkan, bóyá ẹ pa. Odidi ajá ńlá kan tó pé gbé sínú odó, ó di gígún. Iṣẹ́ àṣelàágùn ni. Wàá gún gbogbo ẹ̀ tí fún tẹ̀dọ̀ rẹ̀, tẹsẹ̀ torí. Akúnná jọbọjọbọ. Wàá gun akúnná jọbọjọbọ. Wàá wá kó lọ́ṣẹ. Kò sọ́ṣẹ tó lè lò. O lè lo ọṣẹ àgànyìn. O lè lo ọṣẹ tógò. Ọṣẹ èyíkéyìí tó bá wù ọ́. O lè lo ọṣẹ dúdú. N ò sọ fún ọ pé kó lo ọṣẹ lọ́ọ̀sì o. N ò ní kó lo ọṣẹ jọ́ọ̀yì o. Mi ò ní kó lo àwọn ọṣẹ oní pépà o. Àwọn ọṣẹ òun mi ò lò. Ọṣẹ dúdú èyíkéyìí tó bá wù ọ́. O lè lo ọṣẹ dúdú. O lè lo ọṣẹ àgànyìn. O lè lo tó jẹ́ ẹ̀yà ọṣẹ dúdú ni mò ń sọ o. Ẹ gbọ́ mi yé dáadáa o. Wàá
kún mọ́ṣẹ́ àkúnú jọbọjọbọ. Olólùfẹ́ mi, bá mi kó sínú ike kan, kó síbì kan kó tọ́jú ẹ̀, gún lọ́ṣẹ kó tọ́jú ẹ̀. Ìwọ nìkan ò lè lò tán, ìwọ nìkan ò lè lò tán. Tó o bá lò ó tó o ríṣẹ́, ó dá mi lójú wípé tá a bá ṣe sílé, ó dáa pàápàá fún àwa tá à ń yíwọ́ dà, àwa jẹ́wéjẹ́gbò. Tá a bá ṣe sílé, a máa bu ọṣẹ yìí fún yàn, ẹni tó bá ti wá, a máa bù sínú ike fún kó lọ wẹ̀, kò lè wẹ̀ tán pẹ̀lú ògo Ọlọ́run, kò lè wẹ̀ tán kó tó dúpẹ́, kò lè wẹ̀ tán kó tó dúpẹ́. Èyí tó bù sínú ike fún kò lè wẹ̀ tán kó tó wá dúpẹ́. Dánwò ló bí ọ̀kẹ́rẹ́, kò ní jù báwọn lọ títí dìgbà míì tá ó pàdé. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé Ọ̀mẹ́wéjẹ́. Ire o, ire kàbìtì. Ẹ mọ́ gbàgbé bí mo ṣe máa ń sọ, nítorí wípé orí ló ń ró làgbọ́n fi ń mumi. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, kẹ́ follow mi. Pàápàá jùlọ tí ó bá jẹ́ wípé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń rí mi fún ìgbà àkọ́kọ́, ẹ darapọ̀, nítorí wípé ìkànnì yìí dá púpọ̀, ìkànnì yìí dá púpọ̀. O ní láti jàǹfààní, wàá jàǹfààní ńbẹ̀ dandan ni. Tó, ẹ má wá gbàgbé àti share fún gbogbo èèyàn o, torí pé ohun tó dáa kò sí fún èèyàn kan. Ohun tó dáa kò sí fún èèyàn kan, ẹnìkan sì ń jẹ́ àwádé. Jẹ́ kí èèyàn kan jàǹfààní látọwọ́ rẹ̀, jẹ́ kí èèyàn kan jẹ àǹfààní látọ̀dọ̀ rẹ̀, jẹ́ kí èèyàn kan dúpẹ́ látọwọ́ rẹ̀. Share fún gbogbo èèyàn, nítorí ariwo kò sówó táwọn èèyàn ń pa lóde òní, òun ló jẹ́ kí n fi oṣólẹ̀ ilẹ̀. Tó bá lò ó, wà á dúpẹ́, wà á gbégbá ọpẹ́. Tó bá lò ó, wà á gbégbá ọpẹ́, wà á dúpẹ́. Ẹ wò, títí dìgbà míì tá ó pàdé. Ire o.